mo wá bẹ́ẹ̀ lẹ́ni mo wá bẹ́ẹ̀ lẹ́ni kí ni gbogbo pàlàpàlà iṣẹ́ mo wá bẹ́ẹ̀ lẹ́ni. àwa jọ kọ wa ni. tó bá ṣe pé èmi Yéwándé ni ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí ìwọ ni màá fún jẹ. èmi èrè wo ni mo fẹ́ gbà nínú kí n ba olórúkọ jẹ́. ọmọ wo ọmọ dada ọmọ wo. kémi ọbẹ̀ báyìí wàá dégún àmọ́jáde ọlọ́run ọba mi òkè bá mi ṣe Jọládé ní aláràǹbarà kó rárá àti ẹ̀dá kó má gbàràdá lọ́wọ́ alára torí gbogbo gbàràdá ń bọ̀ wá wòran àrà lọ́wọ́ alára ni.